kí ló mú Ìjẹ̀bú wù mí o, gàrí ni o, gàrí olóyọ̀ ló mú Ìjẹ̀bú wù mí, ṣẹ̀ǹwẹ̀lẹ̀ kàrówó ra dáńfó. Bẹ́ẹ̀ ni gàrí Ìjẹ̀bú ó jẹ́ oúnjẹ kan tó wọ́pọ̀ láàrin àwọn Ìjẹ̀bú. Wọ́n á fi máa tẹ ẹ̀bà tí wọ́n fi ń jẹ ìkọ́kọrẹ́, wọ́n fi ń jẹ ẹ̀wà, wọ́n sì fi ń jẹ ọbẹ̀, wọ́n sì máa fi ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun mìíràn. Nígbà míì wọ́n á fi ro ẹ̀wà, nígbà míì wọ́n á mú pẹ̀lú ẹ̀pà, nígbà míì wọ́n á jẹ pẹ̀lú mọ́ínmọ́ín. Ẹ máa bá mi ká lọ láti kọ́ bí a ṣe ń ṣe gàrí ní ìlú Tàjàlá. Wọ́n máa lọ wúlò kù. Ok. Wọ́n bá ti wá dẹ̀ fi lóko. Wọ́n bá bẹ́. Wọ́n bẹ́ bá ṣe ń bẹ́ yìí. Wọ́n bá ti wá bẹ́ wọ́n á ṣàn. Wọ́n á ṣàn tó bá ti wá ṣàn wọ́n á fi kẹ́rù. Wọ́n á lò. Lẹ́yìn ẹ̀, wọ́n á gba sápò. Wọ́n á pẹ́ẹ́sì. Tó bá ti wá pẹ́ẹ́sì wọ́n á. Tó bá ti wọ́n á já. Èwo ni jíjá? Tó kàn gbé kúrò lórí orí pẹ́ẹ́sà. Ok. Tó bá ti já wọ́n á gbáǹdè. Wọ́n á ṣe wà lọ ọdún. Wọ́n á ṣe wà lọ yan bó ṣe yan ẹ̀yẹn lẹ́ ń pè ní díndín. Ok. Ọjọ́ mélòó ni ó máa lò lórí pẹ́ẹ́sà? Àwọn míì ó yá tán. Àwọn míì lọ́jọ́ mẹ́ta. Ọjọ́ mẹ́ta, ọjọ́ mẹ́rin, ọjọ́ márùn-ún. Ẹ kí ni ìyàtọ̀ ọmọ tí wọ́n fi ń pẹ́ yẹn? Ìyàtọ̀. Ṣé adùn ẹ̀ lẹ́nu máa ń ṣọ̀tọ̀tọ̀ ni? Tó ẹ pé ẹni tó wẹ̀ òkè ń kọ. Bẹ́ẹ̀ni. Wọ́n lè lọ́jọ́ mẹ́rin márùn-ún. Ok. Tó ẹ pé tọwọ́ ẹ̀ dùn. Wọ́n lè lọ́jọ́ mẹ́ta. Ok. Adéèdè. Ok. Lẹ́yìn tó bá dín yẹn tán kọ́, báwo lọ ṣe ń ṣe tó bá bá fi di èyí táwa dẹ̀ ń jẹ táà ń jókòó tì? Lẹ́yìn tó bá dín wọ́n máa yọ ọ́ ni. Wọ́n á fi òòrà wọ́n fi yọ. Bó dẹ̀ jẹ́ àṣẹ Yorùbá tó ṣe òòrà ń sìn. Ok. Àṣẹ wọ́n máa ṣẹ́ wọ́n fi yọ. Ẹ̀ tó bá ti wá yọ yẹn tó bá ti yọ. Àgbọ̀ntà wọ́n á fi dápẹ́ tó fẹ́ ta ni. A fi tẹ́ ọjà á fi ilé mẹ́tọ́mẹ́ǹtì. Ní ṣókí bí a ti ń ṣe gàrí Ìjẹ̀bú nìyí. Nígbà tí a bá ti kó gàrí wá láti oko, a máa bẹ́, wọ́n á wá ṣàn án nínú omi tó mọ́. Nígbà tí a bá ti ṣàn án, wọ́n máa kó sínú ẹ̀rọ tí a fi ń lọ gàrí, wọ́n á lọ̀ ọ́, wọ́n á sì fa sí inú àpò. Nígbà tí wọ́n bá ti fa sí àpò tán, wọ́n á kó o sí abẹ́ ẹ̀rọ tó máa tẹ̀ ẹ́ láti lè mú kí omi tó wà ní ara ẹ̀ sun jáde fún ọjọ́ 3 sí ọjọ́ 9. Lẹ́yìn èyí, wọ́n á yọ kúrò lábẹ́ ẹ̀rọ náà, wọ́n á tún lọ̀ nínú ẹ̀rọ tí wọ́n fi ń lọ gàrí. Ní kété tí wọ́n bá ṣe eléyìí tán, wọ́n máa yọ ọ́ nínú àjọ̀ tàbí òòrà. Àwọn á yan nínú agbada lórí iná igi. Tí wọ́n bá ti yan tán nínú agbada, wọ́n á tún jọ láti lè kó kókó inú rẹ̀ sí ẹ̀gbẹ́ kan, wọ́n á sì wọ́n sí inú àpò.